A. Bluetooth mode. Play by TF card. Jehovah, Jehovah Nissi, my Jehovah, Jehovah Jireh, my provider. Jehovah, I thank you for the things where you do for me. Jehovah. Jésù tó wá sáyé o, tó wá kú torí ẹ̀ṣẹ̀ mi. Jésù tó wá sáyé o, tó wá kú torí ẹ̀ṣẹ̀ gbogbo wa. Èmi yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo. Hallelujah. Mo yìn ọ́ lógo, mo fògo fórúkọ rẹ̀. Ìwọ náà fi ògo fún Ọlọ́run o. Yes. Ẹlẹ́bùrú ìkẹ́. Hallelujah. Mo yìn ọ́ lógo, Jehovah. Hallelujah, Daddy. God bless you. I appreciate God. Olùràgàbáyé, oníyẹ àfẹ̀káyé. Yes, Lord. Agbára tó fi wá sábẹ́ ìyẹ́, aláàbò wa ó ṣeun. Oore àìkú nípa ìsọdọmọ ìyẹn ò kéré. Bẹ́ẹ̀ni o. Orí mi ṣeun, tímọ́tímọ́ bá kọrin kẹsẹ̀. Òtítí ntí, ọba tí ò lè sí láé. Yes, o. Pẹ̀lú àwọn áńgẹ́lì lájọ́sìn fún ọ, Jehovah. Jehovah, Jehovah. Hallelujah. Yeah, Rama, God bless you. Rama, Merry Christmas and Happy New Year in advance. Yes, o. Jehovah, Jehovah Jireh, my provider. Jehovah, I thank you for the things where you do for me. Jehovah, Ṣé wọn náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun gbogbo tó ti ṣe fún ọ ní ọdún 2021? Please join me to give thanks to God. Yes. Able God. Jehovah Nissi, Jehovah Adonai. ọba tí ń pani láì lókun mọ́. Bẹ́ẹ̀ni o. Ọlọ́pàá àmúni màmá bọ́lá. Yes. Agbanilágbàtàn, gbanigbani tá ń sáyà o. Yes o. Òkèrè bìtì àjípadà ìkọdà ìwà ní bàbá. Jehovah, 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 ọba ńlá ńlá ńlá. Jehovah, kábíyèsí. I thank God for your life. Nissi, my banner. Jehovah, Jehovah Jireh, my provider. Jehovah, I thank you for the things where you do. Èmi náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run owó ṣe o. Jehovah, Bàbá àwọn bàbá. Jehovah, Olúwa àwọn olúwa. Jehovah, Ẹ jẹ́ ká jọ gbéga ẹ̀yin tí a lójú kọ̀rọ̀ jù. Jehovah Nissi, my banner. Jehovah Nissi, Jehovah, Jehovah Jireh, Olúwa my tọ́jú wa provider. lọ́wọ́. Jehovah, Àdúpẹ́ I thank you for the things where you do. Ṣé wọn náà dúpẹ́? Fi ẹ̀mí ìmoore hàn Ọlọ́run. Hallelujah. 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 A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dá ẹ̀mí wa sí láti January títí di ọjọ́ òní. Our God is able, is a faithful God. He has been faithful to you and I. Are you also faithful to him? Are you giving him glory? Ṣé rí ní àkókò tí a wà yìí, àkókò láti yin Ọlọ́run ni. I wish you all my viewers Merry Christmas and Happy New Year in advance. Yes, Rámáràmà wọ́n ní Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Ìwọ náà lè fi ẹ̀mí ìmoore hàn. Ìwọ náà lè táìpù ẹ̀ síbẹ̀ yẹn kí n bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ́mí ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣé. Dádì Tìmọ́ àwọn náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣé. Hello ọ̀rẹ́ mi. Hello, good afternoon. How are you, ma? Merry Christmas and Happy New Year to you in advance in Jesus' name.
God bless you. Amen. Àmín Jésù. Àmín o. God bless you, my friend. God bless you. Lórúkọ Jésù. Aṣọ ọdún yìí a ó tún ṣe mí lórúkọ ńlá Jésù. Ọkàn wa balẹ̀. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ayé yín á wá sí ìmúṣẹ. Gbogbo ọ̀nà tó kùkú bá ń gbèrò láti gbògo lórúkọ ńlá Jésù Ọlọ́run máa dí pa. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa jẹ́rìí ara ẹ̀ nínú ayé yín o. Lórúkọ ńlá Jésù gbogbo àdáwọ́lé ẹ̀ ó máa yọrí sí rere. Ọdún tá à ń lọ ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìtura ló máa jẹ́ fún ọ. You are the first person to call into this program today, I pray. Oore àkọ́kọ́ Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún ẹ o. Lórúkọ ńlá Jésù ohun tó wá ń dùn ẹ́ lọ́kàn pé ìwọ Olúwo bá jẹ́ ṣe eléyìí fún mi, mo pa á láṣẹ lórúkọ Jésù ọ̀run máa ṣe é fún ọ. Ilẹ̀kùn ògo tó ò retí Ọlọ́run á ṣí sílẹ̀ fún ọ. Ohun tó yẹ ọjọ́ orí ẹ tó yẹ ògo rẹ lórúkọ Jésù Ọlọ́run máa ṣe é fún ọ. Mo gbà á ládùúrà lórúkọ ńlá Jésù ẹ̀bùn tuntun, ọmọ tuntun, ayọ̀ tuntun lórúkọ Jésù ọ̀run máa fi wá orí. Ilẹ̀kùn tó ti kàkàkàn tí ò ṣí torí pé o pè wọnú prógrámù yìí lónìí Ọlọ́run ayọ̀ mi ẹ̀ka sẹ́rìmù ń tẹ́ orí bá ó bá mi ṣílẹ̀kùn náà fún ọ. Lórúkọ ńlá Jésù ẹwà Ọlọ́run ògo Ọlọ́run á máa farahàn nínú ayé ẹ. Wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà. Nílé bàbá wàá rí bá ti ṣe. Nílé ìyá wàá rọ́nà gbégbà. Ní gbogbo ibi tó bá pẹ̀ka tó ta gbogbo dé pátápátá ayọ̀ ìdùnnú ló máa jẹ́ ti tìrẹ níbẹ̀. God bless you, my friend. Happy Merry Christmas and Happy New Year in advance. You are welcome. You are welcome. So I'm expecting my Christmas chicken and everything. Amen. Bless you, ọ̀rẹ́. Bye. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀, fún ààbò rẹ̀ lórí ayé wa. I want you also to call into this program today. This program today is for us to show gratitude to God. Ìwòyí last year náà mo ti ń ṣe program. Títí di ọjọ́ ìní Ọlọ́run dá èmi àti ìwọ sí. Ọlọ́run tí ò jẹ́ kí ìmáyé kó ṣẹlẹ̀ ẹ lórí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ti wà nínú àlá tó omi ayé tó ti fẹ́ bònìyàn lórí. Mommy Bami Teko, Merry Christmas. God bless you. Good to see you today. God bless you. Please call into this program and appreciate God. Ẹ sọ nǹkan tọ́lọ́run ṣe fún yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀, fún àánú rẹ̀. Lórúkọ Jésù mo dẹ̀ gbà á ládùúrà. Bó ṣe ń fi ẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run lónìí, Ọlọ́run á tún ṣe oore kàǹkà. As you are calling in, I'm going to be praying for you. And if maybe peradventure you are somewhere you cannot pray, you cannot call, just type your thanksgiving, your gratitude. I will read it to the whole world and I will pray for you. So the number to call, ẹ jọ̀ọ́ kí ènìyàn Ọlọ́run kan níbẹ̀ yẹn kó bá mi fi nọ́mbà yẹn sí orí àtẹ́gùn. The number to call is +234 80 38 40 82 11. That is the number you can call. Tó bá dẹ̀ ní oore pàtàkì tí Ọlọ́run ti ṣe nínú ayé rẹ nínú ọdún yìí tó fẹ́ fi ẹ̀mí ìmoore hàn fún. You are also free to call me now online with that number. Tá bá ti ń pè wọlé, yes, Merry Christmas, Atita Kekes. I don't know how to call that name. I'm very sorry. So, Merry Christmas to you, sir or ma. Sir, it is well with you in Jesus' name. So you can call in. Please help me write the number there. +234 80 38 40 82 11. Call in now and let's give gratitude to God, Jehovah that has led myself and you through this year from January to this present moment. No evil has before you. No evil has before you. The Lord has been with you. Please call in to show him gratitude. It's Jehovah Jireh, Jehovah Nissi, Jehovah El Shaddai. It's marvelous God. His works are marvelous in your sight. If it's marvelous in your sight, call in. Yes, thank you, God, for your mercy over me and my family. That is Auntie Titilola Bami Teko.
I really appreciate God for your life, and I help you to thank God. Lágbára Ọlọ́run mo gbà á ládùúrà èmi àti yín àti Títílọlá Bámitẹ́kò àti mọ ọdún yìí a ó mọ àmọ́dún ní orúkọ ńlá Jésù. Agbára Ọlọ́run á túbọ̀ máa pọ̀ sí nínú ayé yín, ẹ ó ní ẹ̀rí, ohun tí ẹ ń retí yẹn ó máa tẹ̀ yín lọ́wọ́ o. Ayọ̀ Ọlọ́run ó máa wà nínú ara yín in the mighty name of Jesus. And Pet Cares wọ́n ní yes, thanks very much and Merry Christmas. I also wish you Merry Christmas and Happy New Year in advance. Please call into this program with this number +234 80 38 40 82 11. That is the number tí a lè pè sí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láti fi ẹ̀mí ìmoore hàn fún oore rẹ̀, fún àánú rẹ̀ lórí ayé wa. Ọ̀pọ̀ ìjì ló ti jà nínú ọdún yìí tí ilẹ̀ ti fi mú. Mọ̀mí Rámáràmà, you can call in and I will pick your call, then you can thank God for all He has been doing in your life. I bless God for the life of each and every one of you. I thank you. Today is Christmas. Yes. Hello, sir. Hello, sir. Merry Christmas and Happy New Year in advance, sir. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Thanks for calling. Olúwa ṣeun. Ẹ sọ nǹkan tọ́lọ́run ṣe fún yín nínú ọdún 2021 ní o, ká bá yín dúpẹ́. Olúwa ẹ ṣé. Yes. Mo wá kọ orin yẹn fún yín pé tí bá ní ìkàrẹ Olúwa, ilẹ̀ aṣú ilẹ̀ amọ̀ lórí ayé yín o. Ilẹ̀ aṣú ilẹ̀ amọ̀ tàbá ní kàkàrẹ bàbá o. Ilẹ̀ aṣú ilẹ̀ amọ̀ oore jíjẹ oore mímu o. Ilẹ̀ aṣú ilẹ̀ amọ̀ ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Hallelujah, hallelujah, hallelujah. Ògo, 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 ògo. Olúwa ò ṣé. Bàbá ni máa gbòòrè Ọlọ́run. Wow. Kì í ṣe àmọ̀ pé mo dúpẹ́ mo mọ rírì orí Ọlọ́run ayé mi. Kò jẹ́ ká àṣírí bí ó torí àṣírí ọ̀tá lójú tí kò láàárín ọ̀pọ̀ ènìyàn. Olúwa ò Ọkọ̀ ṣé. wọn jùlọ kò sí. Olúwa ò Ìjọba ṣé. èèyàn lọ́wọ́ ọ̀gá tẹ̀pẹ́lẹ̀. Olúwa ò Pé ṣé. báyìí, bó ti kú rí bó ti kú mọ́, àlè mo lẹ́nu ọpẹ́. Olúwa ẹ ṣé o. Mo lẹ́nu ọpẹ́. Nínú ilé mi gan pàápàá ní Nàìjíríà mo lẹ́nu ọpẹ́. Olúwa ẹ ṣé. Second flat mi. Ìyàwó mi fẹ́ lọ kó wa díẹ̀ lèdè wá jáde àdéhùn bíbí ìdúrà wọ́n ṣàpá ẹbí yẹn wọ́n tọ́jú ẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Dádì mo gbàdúrà lórúkọ Jésù ẹnu ọpẹ́ yín ò ní kan. Ohun ọpẹ́, ohun ìyìn, ohun ìṣelógo, ohun tẹ́ ẹ fi máa dúpẹ́ ní gbogbo ìgbà Ọlọ́run á túbọ̀ máa ṣe fún yín. Ìmọ̀ta ò ní ṣẹ lórí yín, kò ní ṣẹ lórí àwọn ẹbí yín. Dádì mo gbàdúrà fún yín torí pé ẹ mọ oore Ọlọ́run lónìí, ẹ kéré oko délé. Lórúkọ Jésù arìnrìnàjò ní yín, ẹ ò ní gbé sájò. Ohun ọpẹ́, ohun ìyìn, ohun ògo á túbọ̀ máa ṣẹlẹ̀ nínú ẹbí yín. Daddy, I pray for you today. Lórúkọ Jésù, níwòye ọdún tó ń bọ̀ àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo ẹbí wa pátá láòtún jọ ọmọ ọdún yìí. Láòtún mọ ọdún tó ń bọ̀. Ó rí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. A máa ṣọdún mọ́dún ní in the mighty name of Jesus. Oore tọ́lọ́run wá ṣe nínú ayé yín lọ́dún yìí. Olúwa ní kí n sọ fún yín pé ó kéré o. Sí ìyí tó máa ṣe ní 22. Yes. Daddy Ọlọ́run ní kí n sọ fún yín pé tó bá ti máa di June, July next year. Olúwa ní ẹ kó gbogbo apá sókè ẹ dúpẹ́ lọ́wọ́ wọn Ọlọ́run fún oore kàbìtì tó máa fi ka yín mọ́lé. Bẹ́ẹ̀ ni, nǹkan tọ́lọ́run sọ fún mi nìyẹn.
torí pé dúpẹ́ lẹ́ni Olúwa lẹ máa dúpẹ́ lọ́dún tó ń bọ̀. By June July nǹkan ọpẹ́ yẹn ó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ọpẹ́ yẹn máa ṣẹlẹ̀ tẹ́ ẹ lẹ́nu ọpẹ́ lórúkọ Jésù. Ọ̀tá ilé bàbá ọ̀tá ilé ìyá kò ní dàbú ògo yẹn, ògo náà máa tẹ̀yìn lọ́wọ́. Ó rí bẹ́ẹ̀, àṣẹ Ọlọ́run gùn o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, Daddy. More grace to serve him in Jesus' name. Lórúkọ Jésù ó túbọ̀ máa wu Ọlọ́run sí ni o. God bless you, sir. God bless you. Thanks for calling. Thanks for calling. Amen. Yes, sir. Hallelujah. Ẹ jẹ́ kí a mọ bí a ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní láti January 1 o, mo yìn Olúwa. Láti January 1 o, mo yìn Olúwa. Wíwà láyé mi ò ní kì í ṣe mímọ̀ ṣe. Wíwà tèmi wà láyé oore ọ̀fẹ́ Jésù ni. Láti January 1 o, mo yìn Olúwa. Ọlọ́run jẹ́ olóore, ó jẹ́ aláàánú. Hello, Kọ́lá. Ìpè yẹn ti já. You can also call with that number 234-8038-40-82-11. Call that number to show appreciation to God Almighty for making you to be alive. Fún oore rẹ̀, fún àánú rẹ̀ lórí ayé ẹ, lórí ẹbí ẹ. Ọ̀pọ̀ ìjì ló mà ti jà, ọ̀pọ̀ òjò ló ti rọ̀, tí ilẹ̀ ti fi mú. Yes. Hello, mommy. Oh my God, network ọ̀dọ̀ yẹn ò dá o. Yes. You can also call in. Network yẹn ti já àwọn mọ́mí wa yẹn kúrò lórí ìlà. Yes. Mọ́mí ẹ lè rìkọ́dù Thanksgiving yín, kẹ́ send ẹ̀ sí WhatsApp mi. Màá wá bá yín play ẹ̀ fún gbogbo ayé, wọ́n á gbọ́, and I will pray for you. Ẹ record ẹ̀ sí orí, you can record your own too. I will play it here, and people of God will know that God has done marvelous things in your life. Náà jẹ́ ká wo inú ìwé Luke. Inú ìwé Luke nígbà tí Jésù ṣe àwọn mẹ́wàá ní oore. Luke 17 to 11 to 19. But I can just say 17 and 18. Luke 17. Please, you can also open your Bible to the book of Luke. Luke chapter 17 and 18. Mommy Ramat, record your Thanksgiving. I will play to the whole world. Wọ́n bá yín dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ sì lè type ẹ̀. I will also read it to the whole world to hear. Ó ní Jésù sì dáhùn wípé àwọn mẹ́wàá kí a sọ di mímọ̀. Àwọn mẹ́sàn-án ìyókù á dà. A kò rí ẹnìkan tí ó padà wá fi ògo fún Ọlọ́run bí kò ṣe àlejò yìí. Ṣé ìwọ náà ni àlejò tó wá fi ògo fún Ọlọ́run lónìí? Do you appreciate God for what He has done for you? Are you here to give Him glory? Are you even aware that He has done you great things? Only He has done for me. He has done for me what my father cannot do. He has done for me what my sisters cannot do. He has done for me. Ó ti ṣe fún mi. Fún mi. Ohun tẹ́bí àti ará kò lè ṣe, bàbá ṣe fún mi. Ohun tí ọ̀rẹ́ ò lè ṣe, bàbá ti ṣe fún ọ. Wòlíì Ògosẹ̀lẹ̀ fọjọ́ mẹ́ta sà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pé ìrànlọ́wọ́ máa dìde fún yín. Àánú máa dìde fún yín. Àmín o Jésù. Ògo máa dìde fún yín. Amen. Mo ṣe ń bọ̀ láti
mo ṣe ń bọ̀ láti ìlú Ìmẹ̀kọ. Okay, you are welcome, sir. Olúwa rán mi sí ẹ̀dá kan tó lè rí àmì ṣe. Yes. Gbogbo èyí tẹ́ ẹ bá ti wà ní online máa share program yìí bàbá yìí. Gbogbo ẹni tó dúró wípé òun fẹ́ fa ìjọba ògo rẹ̀ ya láti òní lọ ilẹ̀ máa lanu gbé wọn mì. Àmín Jésù Kristi. Mo pàṣẹ bí wòlíì ìrànlọ́wọ́ àánú tó kù nínú ayé yín ọ̀run yọ̀ǹda ẹ̀ fún yín. Àmín o Jésù. Mo sọ gẹ́gẹ́ bí kò àti ìríjú Elédùmarè. Mi ò kì í fi bẹ́ẹ̀ máa join ní live. Ẹ̀yin náà mọ̀ mi. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń wò mí lórí TV wọ́n ní ògo ṣẹlẹ̀ ohun alákàn láti máa rí wọn. Ṣùgbọ́n Ọlọ́run ní kí n sọ sínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè ṣàmì l'Amẹ́ríkà ní London ní Europe everywhere. Ó fẹ́ wọnú 2022 lọ, ó ò ní fi ẹkún wọ̀ lọ. Àmín Jésù. Ta ló ṣàmì mo lóò ní fi ẹkún wọ̀ lọ. Àmín o Jésù. Ta ló rí àmì ṣe mo lóò ní fi ẹkún wọ̀ lọ. Àmín Jésù. Ẹni tó lóhùn òdì ọ nítorí ògo ó yá kó fi ayé lẹ̀ fún ọ. Àmín Jésù. Ẹni tó ń gbógun tì ọ pé kó o má lè ṣe rere ilẹ̀ lánàá kó gbé wọn mì. Májẹ̀mú àánú tó máa ń gbé ẹ̀dá dìde. Májẹ̀mú ògo tó máa ń gbé ẹ̀dá dìde. Mo pa á láṣẹ májẹ̀mú yẹn kó gbé yín dìde mọ́. Àmín Jésù. Ìlérí ògo tuntun èyí tí ayé rẹ nílò bẹ̀rẹ̀ sí ní gbà lórúkọ Jésù. Àmín Jésù Kristi. Ó yá bẹ̀rẹ̀ sí ní gbà lórúkọ Jésù. Àmín. Mo pàṣẹ Àmín. gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè. Mo wí tó ń lò jákèjádò lọ́wọ́lọ́wọ́. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú testimony orere ó yá kó dé bá yín. Àmín Jésù. Testimony àánú mo ní kó dé bá yín. Testimony orere mo ní kó dé bá yín. Testimony àánú mo ní kó dé bá yín. Ẹni tó kú òbí tó lè lọ sàmì. Májẹ̀mú tó lóun fẹ́ fi àkókò rẹ̀ ṣòfò ọ̀run bá májẹ̀mú yẹn jẹ́ lórúkọ Jésù. Àmín Jésù. Ẹ kọ́ àsọtẹ́lẹ̀ yìí. Bí Ọlọ́run bá lè sọ fún ẹ̀kọ́ kó lọ sílẹ̀ fún gbogbo èdè. Ẹ̀yin mo lè rí àmì yẹn ṣe dáadáa. Mo pàṣẹ ó yá ẹ lọ rí àánú gbà. Ẹ lọ rí àánú gbà. Àmín Jésù. Ẹ lọ rí àánú gbà. Àmín. Ẹ lọ rí àánú gbà. Àmín. Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe dáadáa. Ògo tuntun ó yá kó dé báyìí. Bàbá mi Ẹ̀jẹ̀ Ṣọlá ìrànlọ́wọ́ kó dìde fún yín. Ẹ̀yin tẹ́ wọ ayọ̀ mi yóò kó ṣẹlẹ̀ ẹ lọ ṣe rere. Ó ní ẹ lọ ṣe rere. Amen. Ó ní ẹ lọ ṣe rere. Àmín Jésù. Táìpù àbúyẹ bẹ̀rẹ̀ máa ṣe é fún bàbá yẹn. Ta ló sọ fún mi kó jẹ́ kí wọ́n jí lọ? Ọ̀rọ̀ máa gbẹ́gbẹ́ra lọ́wọ́ wọn. Àmín. Nẹ́tíwọ̀kì yẹn ń ṣe bákan. Ẹ jẹ́ káwa ṣáà máa ṣàmì. I know he's praying. Mo mọ̀ pé wọ́n ń gba àdúrà lọ́bẹ̀ yẹn. Ẹ jẹ́ káwa ó máa ṣe àmì. Type your amen. Love and like the program. Share the program with your loved ones. Let them know we have a heart of gratitude towards our God today. Wípé Olúwa ṣe oore. Yes. Thank God for that man of God. I think he's going to call back because the network, it seems, is not all that good today. I intentionally come up with this program today. Mo mọ̀ pé network yẹn máa wà jam-packed lẹ́ni àti pé people will not be much available. Àwọn míì á ti lọ sí resource center. Oríṣiríṣi àwọn èèyàn á ti jáde, wọ́n á ti gbọ́dún lọ lóríṣiríṣi. But èmi mọ̀ọ́re Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé wọn náà mọ oore Ọlọ́run láti pé ká wá yin Ọlọ́run ọba wa, ká wá yin lónìí. Lórúkọ Jésù, ó ti ṣe ọdún yìí o, ó tún ṣe ẹ̀mí. The other time I was talking about the 10 leper.
tí Jésù ṣe lóore. Bíbélì sọ wípé ẹnìkan péré nínú wọn ló padà wá láti wá fi ẹ̀mí pè sí yẹn, pè sí the other line, orí line kejì yẹn ni kẹ́ pè sí. Ẹ má pè eléyìí tí mo fi ń ṣe program lọ́wọ́. Lórúkọ Jésù ọkàn wa balẹ̀. Ẹ jẹ́ kí n pray orin Christmas yìí fún wa. Yes. Hello ma. Màmá network ọ̀dọ̀ yín yẹn ò dáa. Mo ní kẹ́ rìkọ́ọ̀dù voice message. Ẹ rìkọ́ọ̀dù ẹ̀ sórí WhatsApp yín kí n bá yín play ẹ̀ fún ayé gbọ́. Kí gbogbo èèyàn lè mọ̀ wípé ẹ̀yin náà ẹ mọ oore Ọlọ́run. Kọ́là mi ò rí kọ́ọ̀lù yín o. The call is just ringing. I cannot lay my hands on it. Ẹ tún pè, ẹ tún ìpè yẹn, ẹ tún pè. Káyìn náà kẹ́ lè dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Mo dẹ̀ gbà ládùúrà gbogbo àwa tá a fi ẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run lónìí. Ohun ọpẹ́, ohun ìyìn, ohun tí a ó dúpẹ́ lé lórí, Ọlọ́run yóò máa ṣe nínú ayé wa. Ẹ jẹ́ ká wò ó, tí èèyàn bá fẹ́ fi ẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run, what are the things you can do? Nínú díẹ̀ tí Ọlọ́run fún ọ yẹn, o lè fi ẹ̀mí ìmoore hàn nípa kí wọn náà kó tún fún ẹni tí ò ní. That is showing gratitude that God, I thank you for providing for me. Bless others with the little the Lord has blessed you with. Ọ̀nà wo ló tún lè gbà láti fi ẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run? Nípa jíjẹ́ kí èèyàn, nípa sísọ testimony, láti jẹ́ kí àwọn ènìyàn mọ oore tí Ọlọ́run ṣe fún ọ. Wọ́n ní ẹni aṣelóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù. Tá bá ti ṣe é lóore, ìwọ náà wá dúpẹ́. Ó dàbí bàbá tó sanwó school ọmọ ẹ̀, tọ́mọ ò tilẹ̀ lè sọ pé àdádì mi ẹ ṣeun. Irú ọmọ bẹ́ẹ̀ àti rí gbà lọ́jọ́ míì á di ìṣòro. Fún ìdí eléyìí, ẹ jẹ́ ká jẹ́ ẹni tí ó ń fi ẹ̀mí ìmoore hàn. Màmá ìjà fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hello ma. Hello ma. Nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ wọn ò dáa o. Nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ wọn ò dáa rárá. Ẹ jọ̀ọ́ má bínú. Orú mú bíbà yìí. Yes. Nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ wọn yẹn ò dáa. Ẹ bá wa record ẹ̀. You can also record your own. I will play it to the whole world to hear. Lórúkọ Jésù. Lórúkọ Jésù, ẹnu ọpẹ́ rẹ ò ní kan. Ìwọ tó bá mọ oore Ọlọ́run, type it on the screen and give God the glory for all he has done in your life. Let me tell you, ọ̀pọ̀lọpọ̀ ní ìrìn àjò tó lọ láyọ̀ tó padà láyọ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni o. It is not by your power, it is not by your might, but by the grace of the Lord Jesus Christ. Ìyá Júmọ́ ní kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣe wọ́n lóore. Nínú ọdún ìgan, even lórí program wa, the Lord has done so many things in our lives. So she's eager to give glory to God, but our network is not working well. So èmi náà bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ti ṣe. And I'm thanking God on your own behalf, on behalf of all of you online with me. Torí Ọlọ́run wa olóore ni, aláàánú ni. This program we are still going to do, a ṣì máa continue it till the end of this year. To continue to bless the name of the Lord. Irú èmi báyìí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣe mí lóore tó pọ̀ nínú ọdún yìí. Ó dẹ̀ sì tún máa ṣe mí sí lóríṣiríṣi ọ̀nà. Ni Ọlọ́run mi ló gbà ṣe mí lóore. Mo dẹ̀ gbà á ládùúrà lórúkọ Jésù.
oore tí Ọlọ́run ti ṣe fún mi tó ti ṣe fún ìwọ náà kò ní pàdé ìbànújẹ́ o oore Ọlọ́run máa pọ̀ sí ni lórúkọ Jésù a ó máa rí ògo Ọlọ́run a ó máa rí ẹwà Ọlọ́run ìwàláàyè Ọlọ́run á túbọ̀ máa farahàn nínú ayé wa lórúkọ ńlá Jésù mo gbà á ládùúrà ìwọ tó lẹ́nu ọpẹ́ lónìí ẹnu ọpẹ́ ò ní kan. Can I see people typing amen? Ẹnu ọpẹ́ rẹ kò ní kan ẹnu ọpẹ́ rẹ kò ní dìbàjẹ́ ẹnikẹ́ni ẹ̀dákẹ́dá tó bá lóun ò ní jẹ́ kó dúpẹ́ mọ́ irú ẹ̀dá bẹ́ẹ̀ kó di ẹni àgbégbìn kí ọdún tá a wà yìí kó tó lọ sí òpin lórúkọ ńlá Jésù àtiwọ́ àti èmi àjọ máa mọ new year ìjọ jẹ́ mọ kinní kan ìjọ mọ kinní kan dájú wípé kọ́dún yìí kó tó parí àwọn kan ṣì ń lọ ọ̀run o àwọn kan ń lọ ẹ̀fàyà o àwọn kan ṣì máa lọ sí hospital o ṣùgbọ́n nípasẹ̀ ti tèmi àti ìwọ búburú kan kì yóò ṣubú lù wá o àrùn kárùn kò ní súnmọ́ wa ayọ̀ àti àlàáfíà ni èmi àti ìwọ máa fi la ọdún yìí já lórúkọ Jésù ọ̀nà máa là fún wa ohun ọpẹ́ ohun ìyìn ohun ìṣelógo òun ló máa ṣẹlẹ̀ sẹ́mi àti ìwọ títí tí ọdún yìí yóò fi já nígbà tá a bá tún wá bẹ̀rẹ̀ next year àtèmi àti yín a máa ní ẹnu ọpẹ́ ní ṣá in the mighty name of Jesus gbogbo aládùúrà lórúkọ ńlá Jésù gbogbo ìwọ tá jọ ń dúpẹ́ lónìí ohun ọpẹ́ ni Ọlọ́run máa ṣe nínú ayé ẹ ojú òní tì ọ́ mo ní mo pàṣẹ lórúkọ Jésù ojú òní tì ẹ́ ìbànújẹ́ òní dé bá ọ lórúkọ Jésù wàá ráàánú gbà àánú tó tayọ òye ènìyàn àánú tó tayọ ògo ènìyàn lórúkọ Jésù Ọlọ́run máa ṣe nínú ayé ẹ in the mighty name of Jesus mo pa á láṣẹ lórúkọ ńlá Jésù ọdún tá à ń ṣe yìí ó sì máa gbẹ ẹ̀bùn ìyanu sì máa ṣẹlẹ̀ nínú ayé ẹ yẹ. Jehovah, Jehovah, Jehovah. Ìwọ náà jẹ́ máa jó bí tó wà lórí Ọlọ́run. Jehovah, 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 I thank you for the things where you do. Jehovah. Lọ́wọ́ Ọlọ́run tí ẹ̀mí ìmọ̀re hàn. Jésù tó wá sáyé o. Ó wá sáyé. Tó wá torí ẹ̀ṣẹ̀ mi. Bẹ́ẹ̀ ni o. Jésù tó wá sáyé o. Tó wá torí ẹ̀ṣẹ̀ gbogbo. Èmi yìn Ọlọ́run. Wọ́n yàn yóò. Wọ́n fògo fórúkọ rẹ̀. Wọ́n yàn lọ́gọ́. Ẹlẹ́bùrú yìí kẹ́. Olùràgàbáyé oníyẹ àfẹ̀káyé agbára tó fi wá sábẹ́ ìyẹ́ aláàbò wa ṣe oore àìkú nípa ìsọdọmọ ìyẹ́ òkèrè orí mi ṣe tímọ́tímọ́ bá kọrin kẹsẹ̀ òtítí ntí bàbá tí ò lè sí áńgẹ́lì lájọ́ sí fún ọ Jehovah. Jehovah. Wọ́n náà ní Ọlọ́run lógo. Yá àwọn tuntun lẹ́fà tó bá fi ẹbí ìkórè òsì èso. Jehovah. Jehovah jáde ní my provider. Jehovah. Okay, I thank you for the things you have done for me. Ọba tí pani láì lókun mọ́. Bẹ́ẹ̀ni o. Àmúni màmá Bọ́lá. Ọ̀gbani lágbàtọ́. Gbanigbani tán sáyà.
ìfìtí àti pàtà ìkúdà ìwà ní bàbá. Jehovah, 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 ọba ńlá ńlá ńlá. Jehovah, Kábíyèsí, Jehovah, Jehovah Nissi, my Father. Jehovah, Jehovah Jireh, my provider. Jehovah, I thank you for the things where you do. Jehovah, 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 Jehovah Nissi, my Father. Jehovah, Jehovah Jireh, my provider. Jehovah, I thank you for the things where you do. Yes. Thank you, Lord. Thank you, Lord Jesus. Fi ẹ̀mí ìmoore hàn fún Olúwa. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan yẹn. How do you show gratitude unto God? By helping your fellow human being. You can show your gratitude by providing for your home at this Christmas. By providing for your neighbors. Provide for your loved ones. Provide for your parents. Àwọn kan wà wọ́n ní òbí wọn ṣẹ̀ wọ́n. Ibù wọn gbogbo ayé tún ṣọdún sìn ò fún wọn lóúnjẹ mọ́jọ́ rí bẹ́ẹ̀. Hallelujah. They show gratitude for those that has helped you. That is how to show gratitude unto God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hallelujah. It is not only when you say thank you Lord Jesus nìkan. Jẹ́ kí ìṣe rẹ gan kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yes. Yes. O ti ń gbàdúrà láti January títí da December. Ẹlòmíì nǹkan tó ń là kọjá ń sìn. Ó lè wá máa fi sọ pé Ọlọ́run ò ti ọba tó ti ṣe díẹ̀ fún ẹ yẹn dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Show him gratitude for the little he has done so that he can do more. Show gratitude to your husband. Irú ọkọ ẹ̀ tó jẹ́ pé ó ṣàgbìyànjú ní gbogbo ọ̀nà. Wípé káwọn ẹbí ń kó lè jẹun, kíyàwó lè jẹ, kọ́mọ lè jẹ, ká lè ṣọdún, ká lè raṣọ ọdún. Èyí tí ò rówó aṣọ ọdún ṣàgbìyànjú wípé ó jẹun. This chicken nínú ọdún tá a wà yí báyìí, chicken tó kéré jù láwọn broilers wọ̀nyẹn 7,000, ó bẹ̀rẹ̀ láti 7,000, 12,000, 10,000. Turkey 20,000, 30,000. Bàbá kan wá gbìyànjú tàbí ìyá kan gbìyànjú ó provide ẹ̀ fún ilé ẹ̀. Ó dẹ̀ jẹ̀yàn sọ pé kò tiẹ̀ raṣọ. Please show gratitude unto God. Because our God is faithful. Even apart from provisions, apart from wípé bóyá a jẹun tàbí a ṣe anything, the Lord that has protected you from all evil. Níbi tó wà yẹn, níbi ìlú tó wà yẹn, kòrónà náà máa ń jà, bẹ̀tọ̀ Ọlọ́run ò jẹ́ kó dé ilé ẹ̀. Àìsàn tí ò ń ṣe kòrónà gan tó tún yára pa ni. Àìsàn míì tá a fojú di tún gẹ́ pé àwọn òǹgan ló ń pa even the common malaria. Hallelujah. Even common orí fífọ́ yìí tó ti fọ́ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti di èrò ọ̀run. Ó dẹ̀ ti fọ́ ìwọ tó ń wò mí tó ń gbọ́ mi nínú ọdún yìí. Tọ́lọ́run ò jẹ́ kó dòkú. The Lord has really blessed you. He has protected you from all evil. He has protected you from all sickness. So why is it tí o fi ní cause láti yin Ọlọ́run? You have all cause to give him glory. You have all cause to show him gratitude. You have all cause to say Baba ẹ ṣé. Because surely he has really done it for you. He has done it. Ọlọ́run ni he has done for me. He has done for me. What my father cannot do, he has done for me. What my mother cannot do, he has done for me. What your friend that loves you most cannot do, the Lord has done it for you. For this cause, you have to show him gratitude. Hallelujah. Most of my people ń sìn ó dà pé ọdún yẹn kò jẹ́ kí a wà lórí line dáadáa. But they will see this program later. Please try and show your gratitude to God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run is worthy. It's worthy of our praise. It's worthy of your gratitude. It's worthy of you singing even throughout the day. Ó kàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
ọ̀pọ̀lọpọ̀ nínú ọdún tó ṣe ń jẹ tá ṣe ń mú yín sìn nǹkan tó fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àwẹ̀ gbígbà láti gba àwẹ̀ sí Ọlọ́run láti sọ pé Olúwa o ṣé o ó ní kí ni bá ṣe bí kò ṣọpẹ́ oore Ọlọ́run pọ̀ láyé mi ọ̀pọ̀ ló wà tí kò ní ìrètí èmi ò ṣọpẹ́ ọ̀pọ̀ ló wà tí ò ní ìrètí mọ́ ọ̀pọ̀ ló jẹ́ pé ń ṣe náà ń tọrọ kú fún sìn ṣùgbọ́n ìwọ wà láyé o wà láyé accident tó níyẹn làwọn kan ní tí wọn ò ní oore ọ̀fẹ́ láti dù wọ́n tí ikú ti mú wọn lọ hallelujah orí fífọ́ tó fún ẹ̀yẹ òun lè fún ẹlòmíràn tó dèrò ọ̀run inú yẹn ló run ẹlòmíràn tó di èrò ọ̀run o ọfà tí ọ̀tá ta tó rí fìrífìrí ẹ̀yẹ òun ló ba ẹlòmíràn tó di èrò ilẹ̀ òun ló ba ẹlòmíràn tó di wípé ó jẹ́ kó sẹ́ ìgbàgbọ́ òun ló ba ẹlòmíràn tó dẹni tá à ń gbé yalé káàkiri tó dẹni tá à ń sọ pé ibú ní olùwòsàn tún wà ó yẹ ẹ tún gbé lọ sí ṣọ́ọ̀ṣì báyìí ẹ tún gbé lọ sórí òkè báyìí ẹ tún gbé lọ ọ̀dọ̀ bàbá báyìí ẹ tún gbé lọ ọ̀dọ̀ màmá báyìí ṣùgbọ́n ọba tí ò jẹ́ kí tirẹ̀ orí bẹ́ẹ̀ is worthy of our praises is worthy of our thanksgiving is worthy of being showing gratitude to. Show gratitude to him. Do not complain. Some people are fond of complaints. All they do is complain. Nǹkan báyìí ò tí ì ṣẹlẹ̀. Èyí tí Ọlọ́run ti ṣe yẹn ǹjẹ́ o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí. Èyí tí Ọlọ́run ti ṣe yẹn ǹjẹ́ o show gratitude. The one your husband has done, do you show gratitude to your husband? Do you say, oh my dear, you have done well? Ṣé kìí ṣe pé àbẹ̀bẹ̀ alágbájá ẹ̀ tí ì ṣe báyìí? Ìyá alágbájá ìwọ náà ọbẹ̀ yìí jáyọ ọbẹ̀ yìí yọ rẹ̀ ò tó. Show gratitude ọ̀pọ̀lọpọ̀ ló ti ẹ̀ ń fẹ́ kó ń réèyàn sóúnjẹ fún tí ò sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ẹ̀ ń fẹ́ pé kóun náà kàn rí èèyàn kan kó sọ pé ó yá 2000 ìgbà kó fi kún owó tí ò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. But your own is never like that. The Lord has been with you from January. He has been providing for you, he has been protecting you. Ọba tó jẹ́ wípé ó jẹ́ kí ọ̀tá kó ṣe lásán lórí ẹ ó gbé apẹ̀rẹ̀ àjàṣe ó gbé síwájú wọn. They have tried so many things concerning you and myself. But Ọlọ́run ò gbà kó ṣe. Ọlọ́run tó jẹ́ kó di àwòmọ́jú fún àwọn ènìyàn ibi tó jẹ́ pé they have tried a lot. They have tried a lot láti ṣe ẹ́ níkà ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí ìkà wọn kó kà ọ́. Kò jẹ́ ó jẹ́ kán máa ná àná dànù. They have paid the evil ones. Ó yẹ ìgbà ẹ bá mi ṣe oògùn yìí. Ó yẹ ìgbà ẹ bá mi fi ṣe ilé ẹ bá mi fi bá tiẹ̀ jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà kí nǹkan wọ̀nyẹn kó ṣe mọ́ ọ lára. Ọba tó jẹ́ pé tán bá ti ń dì í ó ń bá ẹ tú. Ẹ jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run. Fi ẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní gbogbo ìgbà. Is worthy of our praises. Is worthy of our thanksgiving. Show him appreciation. Hallelujah. Mọ bí a ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ bí a ṣe ń fi ẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run. Mọ bí ìwọ náà di little tó níyẹn mọ bó tún ṣe fi tún máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé àwọn míì. I really thank God for the life of my people. Ẹ̀yin tẹ́ ń jẹ́ kí n máa dán, ẹ̀yin tẹ́ ń jẹ́ kí n máa jẹ, kí n máa mú tọ́lọ́run lò fún mi. I thank God for your life. Mo dẹ̀ gbà ládùúrà lórúkọ Jésù. Àpò yín kò ní gbẹ. Ibi tẹ́ ti ń mówó, tẹ́ fi ń tọ́jú mi. Lórúkọ Jésù. Ọlọ́run máa bùkún ibẹ̀ ni. Ó máa sun orísun yẹn ò ní gbẹ láéláé. Ó máa pọ̀ sí ni. In the mighty name of Jesus. I really thank all my people. I thank you. I thank you. Èmi Prophetess Olúṣọlá, mo ṣe dánsákì Ọlọ́run nínú ayé yín. Mo sọ wípé ẹ ṣé. And I really thank God again. Mo dúpẹ́ lórí gbogbo àwọn ẹ̀dá ènìyàn tọ́lọ́run ń lò fún program yìí. The Lord has been using so many people for this program. Àwọn tá ní Prophetess ẹ gba data, Prophetess ẹ gba card, Prophetess ẹ gba owó. The Lord has really used you for this program. Lórúkọ ńlá Jésù. Ẹ̀bùn tọ́lọ́run fi fún yín, ohun tọ́lọ́run fi fún yín gan tẹ́ fi ń fẹ̀mí ìmoore hàn
láti máa ṣe àtìlẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ mi lórúkọ Jésù òun náà ò ní díbàjẹ́ Ọlọ́run máa tẹ̀síwájú ni ẹni wákẹ́ tó rí in the mighty name of Jesus ẹ máa ní àníkún owó àníkún ọmọ àníkún ohun rere ló máa jẹ́ tiyín ní orúkọ ńlá Jésù ẹ ò ní táwọ́ náà o in the mighty name of Jesus mo dẹ̀ gbà ládùúrà náà lórúkọ Jésù gbogbo àwọn tó ń ṣàánú ẹ pátá gbogbo àwọn tó ń ṣàánú tiyín náà lórúkọ ńlá Jésù Ọlọ́run túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ lórúkọ Jésù àbùdírí tó mí òkun bó bá ṣe é bù ú fún ọ lórúkọ Jésù ọ̀run máa di padà ní ìlọ́po ni wọ́n máa pọ̀ sí ni o torí ẹni tó bá ti ń fún ni òun náà máa ń ní ni Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá ṣàánú òun náà yóò rí àánú gbà nítorí pé ó ṣe fún ènìyàn ìwọ náà máa rí àánú gbà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé ìwọ ló jẹ́ kí wọ́n jẹun ọdún yìí lórúkọ Jésù ẹbí ẹnu ò ní pa ìwọ náà in the mighty name of Jesus ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ìwọ lọ́lọ́run lò tó jẹ́ kí wọ́n lè wọ aṣọ ọdún lórúkọ ńlá Jésù ó ti dáṣọ bo ìhòòhò wọn Ọlọ́run Elédùmarè máa dáṣọ bo ìhòòhò ìwọ náà ò ní ṣe aláìní ohun tí ó dára ohun tó wá yẹ tó yẹ ògo yín pátá òun ni Ọlọ́run máa ṣe fún yín in the mighty name of Jesus. Pick a heart of gratitude today. Give glory to God. Thank him for his loving kindness. Mo dẹ̀ gbà á ládùúrà lórúkọ ńlá Jésù. Oore Ọlọ́run kò ní tán nínú ayé mi àti ìwọ. Ògo àti ẹwà Ọlọ́run yóò máa fi ara hàn. Lórúkọ ńlá Jésù lórí àwọn ọmọ tọ́lọ́run fún ẹ yẹn, ẹnu ọpẹ́ ló máa ní lórí wọn. O ò ní rógun ìbànújẹ́, o ò ní rí òṣè. Lórúkọ ńlá Jésù, ohun tí wàá fi máa show gratitude sí Ọlọ́run, òun lọ́lọ́run máa ṣe nínú ayé àwọn ọmọ ẹ. Àwọn ọmọ ẹ, they will never be a source of sorrow to you in the mighty name of Jesus. They will be your source of joy in Jesus' name. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn ọmọ ọlọ́mọ lọ́wọ́ lórúkọ Jésù ọ̀run máa gbé ìrànlọ́wọ́ dìde sí ẹ̀yin náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nu omijé kúrò nínú ojú ènìyàn lórúkọ Jésù ọ̀run máa nu omijé yín kúrò in the mighty name of Jesus. Ẹlòmíì wàá ní ìṣòro wàá pé I really bless God for the life of some of you. Nígbà kan I was facing a challenge. Mo réyàn kan lórí line pẹ̀lú mi ń sìn. I told him about that challenge there and God used him for him and so many other people like that. Lórúkọ ńlá Jésù ní gbogbo ìgbà tẹ́yin náà tẹ́ bá ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run tẹ́ bá ti ń fèsì challenges ìrànlọ́wọ́ aláìlénìyàn ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan ó máa dìde fún yín oore ọ̀fẹ́ Ọlọ́run máa tó fún yín lórúkọ ńlá Jésù ẹ ò ní bá aláyé fọwọ́ tì í Ọlọ́run olùrànlọ́wọ́ ó máa rán ìrànlọ́wọ́ sí yín ẹ máa rí àánú gbà ẹ máa rí àánú gbà ẹ máa rí ojú rere gbà ojú rere àti àánú àtòkè wá Ọlọ́run máa fi wá gbogbo yín rí o in the mighty name of Jesus. Ẹ̀rí ńlá ẹ̀rí kàbìtì ẹ̀rí báwo ló ṣe ẹ̀rí how did you make it, how did you do it lórúkọ Jésù ó máa gba ẹnu rẹ kan ò ní lórí àṣetì in the mighty name of Jesus. Let's show a heart of gratitude níbi tí ọdún sì dé ìbáyìí ọdún àkọ́kọ́ la ṣe àti máa ṣe new year ìwọ náà ran ẹnìkan lọ́wọ́ ìwọ náà fi oúnjẹ sórí tábìlì ẹnìkan hallelujah. We have some people that every year they take care of the old aged. Àwọn arúgbó wọ́n ra gift wọ́n á ní ó yá ẹgbàá ẹ bá mi pín fún àwọn arúgbó. Wọ́n ra gift wọ́n á ní ó yá ẹgbàá ẹ bá mi pín lọ sílé motherless babies. Cultivate that habit. By doing that, you are showing gratitude to God. Pé nínú ọdún yìí náà Ọlọ́run ti ṣe nǹkan báyìí. Kì í ṣe lè tí wàá ṣe tí wàá máa rò fún ènìyàn káàkiri ṣùgbọ́n ṣe é láàrin ìwà àti Ọlọ́run. And God Almighty will help all of us in the mighty name of Jesus. Mo gbà á ládùúrà gbogbo balógun ọfà tó bá lóun fẹ́ ta ọfà lórúkọ ńlá Jésù ọfà wọn padà sí wọn láyà o in the mighty name of Jesus. Àṣẹ ọ̀rọ̀ ni mo pa lọ́wọ́lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni tó bá nínú bí o wípé òun fi ẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run lórúkọ ńlá Jésù ilẹ̀ ńlá ló gbé wọn mì in the mighty name of Jesus. Wàá máa ní ẹnu ọpẹ́ ó máa ní ẹnu ìyìn wàá máa jẹ́rìí sí Ọlọ́run ní gbogbo ìgbà lórúkọ Jésù ẹnu ọpẹ́ rẹ ò ní kan
ẹnu ọpẹ́ tèmi náà ò ní kan in the mighty name of Jesus lórúkọ Jésù ògo Ọlọ́run máa farahàn nínú ayé mi àti ìwọ lágbára Ọlọ́run a tún máa pàdé lọ́la. Tomorrow is Sunday. We are going to meet tomorrow again. Network time yìí ó ní agbára. So we are going to meet tomorrow again to give glory to God. And as we are doing so, títí ìgbà ọdún yìí lórúkọ Jésù ohun ọpẹ́ ohun ìyìn kò ní kúrò nínú ayé mi àti ìwọ. I love you all my viewers and I pray in the mighty name of Jesus that God Almighty will be blessing you through the time throughout your lifetime in the mighty name of Jesus. Ẹlẹ́dàá gbogbo àwọn tí wọ́n ti ṣe láàánú náà lórúkọ Jésù ó máa ṣe ìwọ náà láàánú wàá rí àánú gbà wàá rí ògo Ọlọ́run in the mighty name of Jesus. Àwọn tó ń lè ṣe ìdáhùn kékeré nínú àìló. Yes, Lord. Jehovah, Jehovah Nissi, my Father. Jehovah, Jehovah Jireh, my provider. Jehovah, I thank you for the things where you do. Me too, I thank God for all He has done for me. Yes. Jésù tó wá sáyé tó wá kú torí ẹ̀ṣẹ̀ mi. Jésù tó wá sáyé o tó wá kú torí ẹ̀ṣẹ̀ gbogbo wa. Èmi yìnyín lógo, mo yìnyín lógo, mo fògo fórúkọ rẹ̀, mo yìnyín lógo, ẹlẹ́bùrú ìkẹ́, mo yìnyín lógo, Olùràgàbáyé oníyẹ àfẹ̀káyé agbára tó fi wá sábẹ́ ìyẹ́ aláàbò wa ṣe yes oore àyíkú nípa ìsọdọmọ ìyẹn ò kéré orí mi ṣe tímọ́tímọ́ bá kọrin kẹsẹ̀ òtítí ntí ọba tí ò lè sí áńgẹ́lì lájọ́ sí fún ọ Jehovah. Jehovah, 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 Jehovah Nissi, my Father. Jehovah, Jehovah Jireh, my provider. Jehovah, I thank you for the things where you do. Jehovah. I thank God for all He has done for me, yes. I even tell the entire thing. Bye, thank you. Ọba tí pani láì lóko mọ́. Bẹ́ẹ̀ ni o. Amúni máa mà bọ́lá. Ọ̀gbani lágàtọ̀. Bánibáni tó ń sáyà. Kiri fífi àti gbọ́dọ̀ ìkúdà ìwà ń dára. Jehovah, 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 Jehovah Nissi, my Father. Jehovah, Jehovah Jireh, my provider. Jehovah. Hallelujah! Thank you, God, for everything. Jehovah is my power. Jehovah Nissi. Jehovah El Shaddai. Bless God for all He has done. By special grace of God, we are going to continue with showing our heart of gratitude. God bless you all in Jesus' name. My name, once again, is Prophetess Olushola from the Light of God Evangelical Mission. God bless all of you for today's program, and I really thank God that you know now that you should have a heart of gratitude. That you should have a heart of gratitude.
you have one cause or the other to thank God for his goodness, for his faithfulness in your life. Mo dẹ̀ gbà á ládùúrà lórúkọ Jésù. Ohunkóhun tó wù kó o lè máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lé lórí lónìí, ó máa pẹ́pẹ́pẹ́ ní ọwọ́ rẹ in the mighty name of Jesus. I love you all. See you again very soon in the mighty name of Jesus. My name once again is Prophetess Olushola from the Light of God Evangelical Mission, nílùú Ado Ekiti. And I'm broadcasting from God Reign platform on Facebook. Join our broadcast, join our page, God Reign. Follow God Reign and be blessed in the mighty name of Jesus. Bó ṣe follow wa yẹn, the Facebook will be notifying you whenever we are online. We are so many. There are pastors, there are prophets, there are evangelists, there are teachers on that page. God bless you as you are joining us. Merry Christmas and Happy New Year in advance. Bless you all in Jesus' name. I love you in the love of Christ.